إذ هداني إلى الإسلام وديني حنيفي أسلم بابا بركة أسلم يا بركة أسلم أوافا يا جافا يعني أسلم إن أراد الله أمورا فأتركما أريد لما يريد حمدت الله ربي إذ هداني إلى الإسلام وديني حنيفي أسلم إن أراد الله أمرا وأتركما أريد لما يريد أمنت الله أجي أتولي أوان تفلني أمنت الله ربي زياداني إلى الإسلام وديني هنيفي بل ما بفضل أنك تبقى ما وكنا فدنه طبعا تهمي تهني بي أول أول لو تو تبقى تسيرو تبقى تبقى تجادي ah mo sa ni pe ale sumo yawo wa laarin ale sisari ale mu bo kun na laarin ale sisari wallahi o allah mi se be ni leyi hamidtu allah rabbi izi hadani eyi ko le ma ona ope yi baraka kere si ko mo ope to fe dule ni mama re kere si gbogbo wa la kere si izi hadani ila li islami wa dini hanifi ẹni tọ́ ma fi ọ̀nà ma wá náà ni ọlọ́run ọba gbogbo ma tó ṣe wòlé títí ẹrù pé ọlọ́run ọ̀gá ni ẹ̀yin lẹ́yìn rí bí ọ̀gá òun gbọ́nú ba ara ẹ̀yìn ìgbà wọ́wọ́ sọ́tà tó tún débìlì àtọ́tún wo rẹ̀ nínú dígí àbóbìnrin ní ọwọ́ sọ́tà tó tún gbogbo olùrọ̀rùn owó rẹ̀ nínú dígí bó ṣe wo ra rẹ̀ tán fáìn bẹ́ẹ̀ náà wèrè tó bí àgbà kọ́rùn wo ra rẹ̀ títí bó sì jáyì lójú ara rẹ̀ àmínítù lọ rọ̀bí ìzíàdáni ìlẹ́rí ìsìláàmì wàdíìnì hanífi hamidtu allah rọ̀bí ìzíàdáni ọ̀sẹ̀lìm awa fi ara wálẹ̀ fún ọlọ́run ọba ìní àràádà lọ́ọ́ amúra ìgbà tọ́jọ́ pé tó wípé aláà ní pé láàyè ń ṣàkárí tún láàbíìdà nẹ́kùn ọ̀rọ̀ ọlọ́run nínú alukurani ó ní láwọ̀ láhì bọ́lọ́n bá ti ní láwọ̀ lè kọ́sà mi tọ́ bá lo láwọ̀ lè kọ́sà ìyẹn ni wípé no doubt about it what I'm telling you I'm going to follow it to extreme láyé ń ṣàkárí tún ó ní láwọ̀ láì mo fi ara mi búra bí mo ṣe tó ní títóbi tẹ́nìkan ò lè ròyìn pé báyìí lọ́nà ṣe tó láwọ̀ láì ń ṣàkárí tún tí bá ṣe gbogbo ayé fún ọwọ́ ẹnìkan ṣoṣo tó bá ronú pé mi lọ́lọ́ ṣe ní ìfún ló dúpẹ́ ọlọ́run ní láwọ̀ láì mo tún fi ra àmì búra àti ìdàdọ́kùn kí n tún ṣàlékún rí náà fún mi ó tún wá padà ó ní láwọ̀ láì nǹkan bá rí tún iná àzábì láṣẹ ní ìdó mo tún wá fi ra àmì búra lẹ́ẹ̀kejì ẹni mo bá ṣe oore fún tí ọ̀mọ́ lóore akọ́kọ́ kí kò ṣe ni kí n máa kọ́ wìdúrọ̀ òrì ọwọ́ náà tí bá wá gba oore yẹn tán màá wá fi ìyàwó kó oore náà fún ọba tó wá ní kí àwa máa yí oore tá à ń dúpẹ́ fún ọlọ́run barakat súnmọ́ wájú ń bí wọ́n ló pé 21 years lẹ́yìn nínú oore tí ànábì lukman ò sì tọrọ jù láyé jókòó yára fọ ẹfọn rẹ balẹ iwájú bàbá ẹ lọwà iwájú àfọ ẹ lọwà mami kan gbogbo wa bẹ lẹyìn yẹn ẹyinṣẹ allah bá ṣe wà lẹyìn yẹn tó fi graduate nìyẹn bá ṣe wà lẹyìn yẹn tó fi fọkọ nìyẹn àwa náà lájókòó ọmọ ájókòó pé kó lọ lé ọkọ ẹyinṣẹ allah àwa náà lákòó mọ àrẹ jáde pẹlú ìyọdọ lọ ó ní kú ní kékeré ọlọ́run wọ láàyè gbogbo ẹnu tó sàmì yóò wọ láwọn tó jẹ́ pé bí jẹ́ wà náà tẹ́ bá ń bẹ́ẹ̀ náà sàmì ọlọ́run bá mi dẹ lọ́jọ́ nùnú kí ni a fẹ́ lò bẹ́ẹ̀ ni pé àwa máa ń dúpẹ́ fọlọ́run ó lo 21 years láyé àwa ronú pé ọlọ́run ọ̀gbàdúrà wa bọ́ sí inú oṣù ramadan kò tún máa bọ́ sínú oṣù ramadan ó bọ́ sínú òru ẹ̀lẹ́kùn l
ọdún wa bọ́ sí alẹ́ ìní táwa náà ṣe lẹ̀ látòlùkọ́dún ní nínú mọ́ṣáláṣí gbogbo ẹ̀ tọ́bá lẹ̀ sí ní ẹ̀sìn ilẹ̀ látòlùkọ́dún ní wáyé wà láyà àṣàdúrà bẹ́ẹ̀ kọ́ mọ́dà tí ọba gbà lọ ru ọkàn tiẹ̀ náà wò tọ́ ọba ṣàdúrà bí wà láyé tí ọba gbà fi ṣe ọ̀rọ̀ ẹnu lọ lé ìwọ náà lọ yẹrẹ wò onídìkan tó dá tọ́lọ́mù fẹ́rẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́run tó wá ní kí arọ́nú pàdúrà láti ṣe lénìí pé afẹ́kọ̀ọ́dún ní àlùbáríkà sí àlùbáríkà nǹkan kó tó bí kò máa sọ pé ìmọ̀lẹ̀ mo máa ka máa sọ pé ìmọ̀lẹ̀ nǹkan kó tó mọ̀lẹ̀ lọ́nà tiẹ̀ àlùbáríkà nǹkan kó tó lọ́nà tó lọ́nà dá sí nígbà náà bí wa muhammad sọlọ síyára ọlọ́run títí jẹ́ síyára ni ká lọ bẹ̀yẹ̀ wò ọwọ́ lọ bí ọba tọ́jà wò gbogbo àwọn ànábì ti bẹ lọ́nà ni ànábì ni kí ànábì wọ́n ń kí máa wọlẹ̀ máa rọra ń gbé ọdẹ bì kan ọkàn eléyìí jókòó kalẹ̀ kò tí ẹ̀ kó ńlá ànábì ànábì náà wá wò títí pé èmi tí wọ́n ń pọ̀ sílẹ̀ rọ́ èmi tí wọ́n ń pọ̀ tí wọ́n ń kí tí wọ́n ń yìn tí wọ́n ń sàbọ̀ bẹ́ẹ̀ mo wá dọ́rọ̀ ti wọ ìwọ tí ẹ̀ kó rí mi èmi náà rí ọ ọba lọ straight lọ̀dọ̀ ọlọ́run ọba tó dáa nígbà tó dọ́rọ̀ ọlọ́run ọba ó kí ọlọ́run tá ọlọ́run ní okí mi ní ìní dán lóhùn kí ló dé oníròyìn ibi tó ń bá wọ̀ fún mi kí n gbọ́ ó ní mọ̀kànlábì báyìí gbọ́dọ̀ báyìí ló fi kí mi gbà mọ́ akọjá wọn mọ̀kànkan arákùnrin kan lọ́kàn dúró kalẹ̀ lọ́pọ̀ ní gómìnà ní ìmọ̀ àmọ́ kan wọ́n mi ni kò tiẹ̀ sọ kankan ọlọ́run ní kí ni wọ́n náà wá ṣe olóògbé náà sọ kankan sí ọlọ́run ní padà sọ́dọ̀ rẹ̀ ìwọ náà lọ kí òun èyí kí ẹ̀ ní kankan láyé kànábì wá padà lọ ó kí táńkò kí ìjẹ́ náà wá sọ pé àtàyè àtòlélá ìyàzá kí àtòlélá ìyàtọ̀ yìí bá tó sọ̀rọ̀ àwọn àtòlélá asàlámù àríkà àyíwá nàbíyú wàràmọ́tò wàbárakàtò ni wọ́n fẹ́ ló ń bẹ̀ ibi tó dé tó lẹ́nu lárákùnrin náà wá kí wọ́n wàbárakàtò àlùbáríkà ọlọ́run kọ́ máa wá bẹ̀ pẹ̀lú wọn muhammad àlùbáríkà yìí náà ló yí ànábì lálórí jẹ́ pé ọfẹ́ ọkọ̀ bọ́ọ̀lù bá tiẹ̀ ó ṣoṣì rí bọ́ọ̀ bá gba tànábì muhammad àwọn kan wọ́n láwọn ń sin lọ́run wọ́n ní tànábì ọ̀jẹ́ bá gan mọ́lẹ̀ ti kú pẹ́ ẹ ti kú rí ẹ ti kú ẹ̀rẹ́ ní jí yín ọlọ́mọ ọlọ́run ọ̀mà nábì ọlọ́mọ bàbá tó bí ọlọ́mọ oníyà rẹ̀ ọ̀jẹ́ pà ń bọ́ lọ gbà wálé ayé ìbá bẹ́ẹ̀ yá iná ni ká tó mọ ọlọ́run ànábì ló jẹ́ àmọ̀ kọ́ lọ́run jẹ báyìí o ní ẹsìn tó ṣe bí kéèyàn kóhun kírun ni olóòlé ké gbogbo alukuraani àmó ní ló fatia ó rí i pé rùnrin ọkàn máa fòtẹ yọ máa fòtẹ lé ọ lẹyìn náà ni ọlọpàá ò ní ibi ṣe gangan bánàbí ṣe di alálùbáríkà ju gbogbo àwọn ànábì yòókù lọrùn ọlọpàá wá wọlé alùbáríkà jọ náà báraká tó láì ọlọmọ sàbáni fún iná alùbáríkà ọlọpàá mi fún iná alùbáríkà ọkọ onídùnnú tó yẹ pé ẹjọ bẹẹni rojọ yín fẹ nìkan táwọn òbí yín òbí mọ pé ẹjẹ ń gbé tó ẹ pé gbé dùnú lẹ máa gbé ẹkàn máa tò wọn ni pé dáàbì abẹwà bá yín ṣeré ìgbàwó lẹyìn náà bọ mọmì ṣé ká gbé yín lọ sí five star hotel kẹjẹ tó lọ ṣeré gbẹgẹ padà wá ọlọrun ó ṣe bẹẹ fún yín ọlọrun wọlé àwọn tó ṣe fún tí wọn ṣe bẹẹ lénìí màmá wa kan fún mi rò sí ìyá wa pásádọ èmi jẹ sọ fún mi àkú ìrètí bàbá wa wọn ní màá bá ṣe ọdún mọ́lá náà lọ láàárọ̀ ọ̀la kí ni wọ́n bá lọ wọ́n lè ṣe wọ́n lọ ṣe wàyí pẹ̀lú ọmọ ni bí bàràkà náà bá fẹ́ ọkọ ní ìsìn tọ́jú pé bọ́yá káàánú òde rí ibẹ̀ lọ́lọ́ lọ́kọ sí bí bàbá náà bá lọ pé ẹ̀bà tí kẹ́ẹ̀tì àbá náà ni ìwọ náà tẹ̀lé wa lọ torí wọn lọ ṣàdúrà tádùá fi gbà àwọn tí ń ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ọlọ́run ju rọrùn fáwa náà gbogbo ẹ̀ látọ́ba tí ń kanjú ko àmọ́ nígbà tí ọba rówó tí ọ̀nà yá dà sí jẹ́gbà á lura wa ẹ̀mí ọ̀bọ̀ mi ni ìjà wọ́n ní ọjà ni wọ́n ní ọdún ọwọ́ ọdẹ lura yín àmọ́ tó wọ́n bá mẹ ká tó sọ̀rọ̀ pé ẹ̀mú $500 wa á ní $1000 ni ìwọ náà ta àkàpọ̀ $2000 ni àmọ́ nígbà tí ọba sí jẹ́ bá ní alíni $200 káwọn yẹn sì ń dáná ọkàn yín bàbá alí aha èmi nìkan mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀rẹ́ ló ní pè ní kò sówó lọ́wọ́ ẹ̀ ni ọlọ́run dákun dóhùn sápò ẹnìkan kan wa ọlọ́run ṣe abẹ́ ẹnìkan kan wa básìkò náà ti lọ tó ọlọ́run mọ́sá gbàdúrà wa ká dúpẹ́ fún ọlọ́run náà yín ṣàkárí tó láà sí ìdá dákun báyà yẹn náà lálòlé rè ọlọ́run wọlé àfáà tó pọ̀ ìmí náà ń kéwú ọlọ́run bá mi fún ẹ ní àlùbáríkà.
ọlọ́run wa láàfà tó sọ mi ló kọ pé máa jẹ́ nóòrò dínì tó náà jẹ́ nóòrò yàhàkíìmù nínú ìlọrin ọlọ́run fún ẹ̀yà àlùbáríkà ọlọ́run wa láṣẹ́fọ́ àbẹ̀mọ̀jìdì ahmad ọmọ ìlọrin ni wọ́n sọra wọn di ìbàdàn wọ́n sì lọ́lá ìbàdàn ní bàbá àṣẹ́fọ́ àdàmà ṣe lọ́lá lágége ọlọ́run bàbí fún ẹ̀yà àlùbáríkà ọlọ́run wa lájọ́ tó ṣe tó dùn mọ́ mi inú débi náà sọ pé bàràkà ó ní àlùbáríkà yàtọ̀ sọ́dún ìní ọlọ́run jẹ́ kó ní àlùbáríkà ọlọ́run wa lájọ́ ìníwájú ọlọ́run yóò wọlé agbogbo bí tí wọ́n ti ń sínú lọ́wọ́ yóò wọlé abi tí ẹ ti ń palẹ̀ máa ti jẹ sàárì lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí ọlọ́run jẹ́ kó ní àlùbáríkà ọlọ́run wa lábi tó rùn yọ ọdí láyé tó yẹ pẹ́ẹ́nì kan lágbára láti di lọ́wọ́ ọlọ́run ọba kò ní jẹ́ kọ́ta òbí ọlọ́wọ́ rẹ̀ ọlọ́run ọlá àbí tó jẹ́ pé ìmọ̀lẹ̀ ń tàn án dé láyé tí ìmọ̀lẹ̀ náà ṣe ń ṣàǹfààní gbogbo èèyàn ìmọ̀lẹ̀ rẹ̀ ọ̀tọ̀ àti àgbàlá yìí ọlá ẹ̀yọ̀ kan tọ́lọ́mọ ọba ń jẹ́ ọlá láháólà ẹ̀lábẹ̀lá Alhamdulillahi Rabbil Alameen Alhamdulillahi Rabbil Alameen Alhamdulillahi Rabbil Alameen Alhamdulillahi Rabbil Alameen La ilaha illallah.